àmọ́ bí a ṣe máa ṣe gbogbo ẹ̀ náà ni a wá fi àwọn kankan yẹra wa pé ilé ayé yìí àfọwọ́bà fi sílẹ̀ ni gbogbo ẹ̀dákẹ́dà tó bá ń ṣe gìrìgìrìgìrì nílé ayé kó mọ̀ pé òun nípẹ́ parun nìyẹn àti pé ta bá ń ṣe nǹkan bóyá ò ń jà nínú ilé àbí wọ́n bẹ wí o mọ bó ṣe máa sọ ebi ọdún nìyẹn bí ọdún welcome on board my love nkae ọlọ́kọ méjì nká mi tó dá báwo ni gbogbo ẹ mo dẹ̀ ẹsẹ̀ tán náà ni ojú mi ò ti kílẹ̀ ọ ẹ̀kọ́ à ń bẹ̀ yẹn tí mo ti máa ń rí ẹ̀yẹn tó yẹ kí n kí òun náà anyway ẹ jẹ́ kí iná yẹn kó stable sójú mi dáadáa díẹ̀ a máa kíra wa díẹ̀ díẹ̀ welcome on board bóyá ò ń jà nínú ilé ẹ àbí níta nínú ilé níbi tí CMS kọ́ yẹn that CMS one love CMS mo láti fi music welcome CMS mi òun náà èèyàn tó dá ní CMS let me look for a good music for CMS mi CMS one love gbogbo ẹ̀yìn tí a bá ti ń jẹ́ èèyàn wa àbí CMS náà ni a máa fi music a máa fi gbé yín wọlé pé CMS sani àbí one love my brother CMS this music is for you happy and welcome CMS ká fóni gbé wọlé a fi gbé CMS a fi gbé wọ́ ká fi kí CMS náà pé kó welcome on board CMS this is for you welcome on board my brother. Awesome. CMS, this is for you. Welcome on board to me every time. One love, one love. Yeah, I'm only a couple of people. CMS, what is it? I'm CMS, don't you care? Yeah, I'm freaking. CMS, one love. Would you like it? Thank you very much. I run your hustle,
Princess Oluwaseyi, one love, one love. Mais c'est qui à l'âge à la vie?
mama ma se mama du ole to ba nla e to ja ninu ile tawon agbalagba ba wa nbe to ba so fun pe o to omode yi o to na bu won an le pe yin ya se yin baba o si e lo joku yin baba ara nu e lo joku e lo sogba yin e lo se tawon mo yin e lo se gbo e because ija to fe ja yen ti kankan ba sele nibe boye yan subu si e lowo abi won na owo gan won na e pa sibe o ni tete ri eni to ma de lohun o se ni tete sanu e ohun ni awon oro ti a fe se lale ma fe fi ka koko bere lati iba yàwọn tó mú iná fún yín mo sọ fún yín mo ní ara sunday gbogbo ìyá bọ̀ bíi pé nítorí pé àwa mo kì ń sọ̀rọ̀ anyhow bọ̀ mo máa ń gbọ́ conk information èmi ò kì ń ṣe mafia rèdè làwa bàbá rárá gbọ́ nǹkan à ń kọ̀ rárá yan fún yín ìgbà tí gbogbo wọn tí wọ́n ń gbé jáde dáadáa sìn fúnra wọn wọ́n fẹ́ fi kankan hàn yín ní ẹ̀dì bátìrì o àká dìskì wọ́n fẹ́ fi kankan hàn yín náà oh god wọ́n àìtí ó ṣe wọ́n ṣe báyìí wọn gbèrè lè tó wà mo a fẹ́ fi nǹkan yẹn hàn yín kẹ́yìn náà kẹ́rí fún ara yín kẹfì tí ara yín bọ ọmọ tí ọba ń bá wí tó bá ń sọ pé ẹnu bàbá òun rùn àbẹ́ ẹnu àgbàlagbà ń rùn àbí ẹnu ìyá òun rùn o máa ń ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ oh my god mo máa ń ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ tó bá lè ṣẹlẹ̀ sí òun náà fúnra rẹ̀ ibi tó ti máa bá rẹ̀ kò ní láìkẹ́ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ kan ti fẹ́ fi hàn yín mo ò tí oh god oh god ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ àká ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ok ẹ jẹ́ kí n lọ sí ibi ìbá a máa lo nǹkan míì nìyẹn because mo rí traffic pọ̀ lórí fóònù gan àǹtẹ̀rí iná lọ́pù ló ti gbogbo ẹ̀ so tabari a lọ síbẹ̀ mo rí ẹ̀kọ́ tó wà ń bẹ́ yẹn bọ́ wẹ́dà ipò òun náà máa ń wà ń bí ok kí olúwa ṣe so ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí tó bá tágbàlagbà bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò bá gbọ́ ẹgbọ́ orin tí wà síkọ orin tí bàbá bá ń bá ẹ wí kó tẹ́tí kó o gbọ́ o ọ̀rẹ́ tí màmá bá ń bá ẹ sọ̀rọ̀ ṣe ni kó o gbà ọmọ tá a kọ́ tí ó gbà ẹ̀kọ́ ilé àbí olóòtú àdá ò ní ó di ìgbẹ̀yìn orí má ṣe rẹ ò lọ́mọ adọ́rùn mo tí ì tọ́ o ọlọ́run má ṣe wá lọ adọ́rùn mọ̀ títọ́ ẹ̀kọ́ lè dá púpọ̀ púpọ̀ mo fẹ́ kọ́kọ́ fi ibẹ̀ yẹn kọ́kọ́ fẹ́ fi hàn yín kálẹ̀ wọ́n ní ká ti fi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ kí á lè mọ gbogbo nǹkan tí a máa ṣe so ẹ̀jẹ̀ tábàlẹ̀ rí ni
Ẹjẹ́ ká gba ìbò mi lọ. Sunday Igbo is in urgent need of medical attention. Ah, his spokesman has said. Ọ̀tọ̀ nìkan tí mo wà ìyá yìí. Oh my God. So kí ló máa ń ṣe mí báyà ká máa ń wò pé bóyá máa rí nǹkan yìí ni bọ̀wẹ́ nígbà tá àdẹ rí ẹ jẹ́ ká bọ́ síbòmíì ká mọ bí a ṣe máa gbé ọ̀rọ̀ yẹn but mo fẹ́ kí ẹ rí kẹ́dẹ̀ gbọ́ lẹ́nu wọn gangan ni. Oh God. Ẹ jẹ́ ká bọ́ síbòmíì mi rí but nígbà dẹ̀ ti rí traffic ti pọ̀ jù lórí ẹ̀ but ká bọ́ síbí báyìí ẹ rántí ọmọkùnrin tí máa fi hàn yín jọ sí tó ń bú Bọ́lá Ahmed Tinubu ni mo sọ pé yín tó ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ wá rí gan wípé ọmọkùnrin ẹ ó ní target lára àwọn Yorùbá ṣe mọ̀ kí máa sọ wípé ó máa ń gbé cross sọ́rùn ó dẹ̀ ń ṣàdúrà wọ́n á rí pé ṣẹlẹ̀ ni ó ń lọ ẹ̀yin ṣẹlẹ̀ ẹ tún jọ ṣẹlẹ̀ ṣe àwọn àjòjì wọ́n ti wọnú yín nítorí nǹkan tí wọ́n máa jẹ ọmọ Togo tó fẹ́ bí long sí sákò kan tí ò dẹ̀ wà careful but mo blame ẹ̀ nítorí bí àwọn ará Nàìjíríà fẹ́ ṣe ń ṣe àwọn leaders ń òun ni ẹ ṣe fi fún ọmọkùnrin ẹ ní àyè wá rí pé ó fẹ́ dá church sílẹ̀ òun náà inú ìjọsìn ẹ̀lẹ́ ló wà mo wò pé ọmọkùnrin ó wà after nǹkan kan ẹ̀rẹ́ ká kọ̀ wò báyìí ẹ wo ọmọkùnrin dáadáa mo rí pé no wonder tí bọ̀bọ̀ yìí tó ń dá sí ọ̀rọ̀ Nàìjíríà wọ́n á rí pé ó dà kó fẹ́ dá church sílẹ̀ àbó ti dá church yẹn sílẹ̀ ó fẹ́ belong nǹkan kan ni mo ṣe ń bàjá ó tí mo dẹ̀ fi ń jẹ́ kó yé ẹ̀yin tí ẹ sọ wípé ẹ ṣe church nítorí inú yín ò dára púpọ̀ nu ẹ̀yin tẹ́ ṣe church ẹ wò máyì ọmọ Togo yìí ẹ mọ bó ṣe ń bú àwọn aṣíwájú wa nílẹ̀ Yorùbá bọ̀ nǹkan tó wá ń kan mí lóminú níbẹ̀ ni pé àwọn Nigerians bọ́ ṣe máa ń fi àwọn èèyàn wọn bọ́ ṣe máa ń fi wọ́n tàlàkà fún aláàta kan kó máa bú wọn kó máa insult wọn àwọn ẹ̀tọ́ wà nílẹ̀ Yorùbá wọ́n á fẹ́ sọ fún ẹ ìwọkùnrin ẹni tó ń bú kí tó ṣe kankan bẹ́ẹ̀bì kankan hàn yín because kò dákẹ́ wọn máa mọ story àti history that's why tí ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ṣe mistake torí nǹkan tí wọ́n bá mọ̀ tí wọ́n máa ń dédé kó sínú ẹ̀ wọ́n dẹ̀ wá ń sọ di nǹkan míì ṣẹ̀rí nínú ìjọ
o fi àwọn ará ìlú ẹ̀ sílẹ̀ Togo. Àwọn ọjà àwọn mi, àyí máa tatọ́. Ó wá ń bú wọn ní ìlú Nàìjíríà, ó ń bú president ìlú Nàìjíríà. Ó ń bú gbá, ó ń bú àwo ní ìlú Nàìjíríà. Ó dẹ̀ lóhun olórí ìjọ. Ẹ̀yin sẹ̀lẹ̀, mo rí pé sẹ̀lẹ̀ ló wà o. Olóhun olórí ìjọ, máa fi ibi tó ti ń sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ àlùpàṣá tó ń jáde ní ẹnu ẹ̀ máa fi hàn yín sìn hàn. Bí kí ẹ lè rí nítorí àwọn tí ò tí gbọ́. Ẹ̀jẹ̀ ibẹ̀ ní ẹ̀jẹ̀ ẹ máa wo ẹ máa gbọ́ o. Ayé máa bàjẹ́ túrúngú. Wo àìsàn tó ṣe tó sára sí London ó gba ìgbónlé sálọ ni bí kọ́ tó gba bí dí wá dúró tó máa rí ẹ̀ tẹ́gbọ́dé sálọ yẹn. Bàbá ń balẹ̀ ṣe ń gbọ́ wẹ̀rẹ̀ ẹ̀ kúrútì ẹ̀yìn ẹ̀ ń sọ̀rọ̀ ẹgbọ́ wẹ̀rẹ̀ tó lóhun sọ̀rọ̀ ó dẹ̀ lóhun olórí ìjọ ló ń bú àwọn lídà Nàìjíríà bẹ́ẹ̀ torí ó ti darapọ̀ mọ́ ẹ̀yìn ìjọ sẹ̀lẹ̀. Buhari wo tó bá dá fún ẹ láàárọ̀ kó tó tó ìrọ̀lẹ́ kò ní yẹ ọlọ́run ọlọ́run gbogbo ènìyàn pátá ni ọlọ́run máa dàrú gbogbo iṣẹ́ tí iṣẹ́ tó bá ń ṣe nítorí yorùbá nation yìí ayé máa bàjẹ́ àwọn èso mi náà ayé máa bàjẹ́ túrúngú. Wo àìsàn tó ṣe tó sára sí London ó gba ìgbónlé sálọ ni bí kọ́ tó gba bí dí wá dúlé tó máa rí ẹ tẹ́gbọ́n ṣe sálọ yẹn mo fún ilé oṣù kan àìsàn ẹ tún bẹ̀rẹ̀ wọn á wá ká ẹ mú London wọn á máa yí ẹ lọ́rùn olórí gbúngbùn ẹ olójú lọ́pọ́ olùgbàgbọ́ sọ fún ìyàwó ẹ ìyàbọ̀ àbí bá lóko orúkọ ẹ rẹmi kó fi ọmọ ọlọ́mọ kó fi ilẹ̀ tí ò bá fi ilẹ̀ ayé máa bàjẹ́ ikú òjijì máa bà ẹ́ àìsàn máa bà ẹ́ àìjẹ́ máa bà ẹ́ àìdíná máa bà ẹ́ ayé máa bà ẹ́ ẹ bá gbọ́ mi dáadáa o gbogbo ẹ̀jẹ̀ gbọ́ mi tó lẹ̀ wà ní diaspora tó lẹ̀ jẹ́ kó dẹ̀ gbọ́ wa bá yẹ jọ gbogbo ipá kára bẹ pé kẹ́ dìde kí yorùbá nation yìí kó ṣe kí ni kó di ṣíṣe ìfẹ́ tó máa di ṣíṣe ajé máa sọ pé àkínníkan tá a ṣe wàhálà ọ̀tá àjẹ́ yìí ń bọ̀ ló yọrí sí kò lè bọ̀rọ̀ níbẹ̀ mo tún kí ẹ bàbá mi professor Akintoye ọlọ́run á dá ẹ sí o ẹ̀ní ẹ̀ bí gúngùn. Wọ́n á fẹ́ fi hàn ẹ pé kò ń ṣàdúrà lẹ́nu wọn ìpè ẹ wò ìpè ńláńlá kí ni Tinubu ṣe fún. Kò mọ́ Tinubu rí o ẹ̀yin tẹ wàá nu chọ́ọ̀ṣì ni mò ń bá sọ̀rọ̀ sí o nu chọ́ọ̀ṣì ṣẹlẹ̀ ó yẹ kí gbogbo yín kẹfọ́ bojú. Ẹ kó àwọn wèrè àtàsíwọ̀n yẹ kó wọn pọ̀ sínú chọ́ọ̀ṣì èèyàn á bá ogun kan wá àìmọye nǹkan ló máa bá padà ogun kan ló bá wá á bá ogun mọ́ ẹ̀wàá á bá padà. Wàá fẹ́ fi ẹwò bó ṣe ń ṣépè ó dẹ̀ máa gbọ́wọ́ lé àwọn kan lórí ẹ sọ fún wa á gbọ́wọ́ lé àwọn kan lórí nínú chọ́ọ̀ṣì ánúhùn gbàdúrà ẹ wo ìpè burúkú tó jáde lẹ́nu ẹ̀ lẹ́nu olórí ìjọ. Wàá fẹ́ fi kankan hàn yín gbogbo yín tẹ̀ bú Tinubu. Ẹ wo àwa ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lé ní ìlú ti àwa kí wọ́n tún Èkó ṣe kí wọ́n tún ilé ṣe. Wèrè ọ̀dọ̀yọ̀ tó sọ̀rọ̀ tán ṣe ẹ tó ń ṣépè fún nìyẹn gbà tí Tinubu dé láti jẹta nìyẹn o. Ẹni tó ń ṣépè fún òun nìyẹn o jẹ́ntu fìyàn báyìí òun àti gómìnà Lagos State. Ààrẹ ya ó dẹ̀ wá ìwọ tó fẹ́ bí lọ́n tó fẹ́ dá sí ọ̀rọ̀ kò yẹ kó máa ṣépè ńláńlá bẹ́ẹ̀ yẹn. Mo tún máa pèlè rẹ̀ fún ìkẹ́tù gbọ́ kò yẹ kó máa ṣẹ́ ìpè ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ibo wa lẹ fojú sí gbogbo ẹ̀yin oní church kò tún wo Tinubu dáadáa tó ń rìn bọ̀ pẹ̀lú gbogbo ìpè tó ń ṣẹ́ sórí. Tinubu ni ẹ
epe buruku to jade lenu eni to lohun olori ijo mari ko fe da church le olohun mo ri video e kan oni awon fe da school sile in Yoruba that's keto move forward odijo ti e ba gbon te ni lakaya ti oye omo togo lo ti wa ku sinu jo sele o de bu awon olori Nigeria be e de nwo e de le correct e ki e so pe ko ma se be e mo nti ba bi gangan han yin ni o e ba woran ki ka te to lo sibomi e kokko wo e wo ko to sele bi o mbo e wo ko to sele bi o ke fi we oro ti ode oyo omo togo yi alai logbon bi to ba e ko ti ba ogbon ta ba ba ago nibe e wo ndo ndo ya jadi ti popo pani koma so baba de kosi koki koki ba ti ale lo a do de da bi le Aja aso mo ati mo toko le kerebe Nigeria ni gogo ani koma so ko ba de niko ti ra di by bronze tie aja da le che che no chale jadi Nigeria ni gogo ani koma so ba de Tori ko si gori ran ti ale lo ajo si ta bi le ajo sa pa wa ti le ti ma ko ko le ke mi gbe jeri omo mi bo niyan o e ki mo sto re yin o ba ke ma fo buju e ma che pe ke ma omo mi bo niyan o ilu te nde wa le ni ti e tin so te tin bu awon leaders ni te sa so ku so ilu e ko gbo ilu mora Chinese Uganda Yugoslavia whatever Niger Ghana Portuguese kini kan gbogbo ala wa nlo ibo won ku everybody won ku won po won ku wa won de se eto fun olukaluku ẹ̀yin dúdú ẹ̀rí nǹkan tí mo play fún yín ọmọ òyìnbó ni ẹ̀hún ń wish Nigeria good but ọ̀dọ̀yọ̀ ó le tó fẹ́ wọlé sẹ́yìn Nigeria lára nítorí pé ó fẹ́ kọ́ school tí o bá tẹ̀fẹ́ ṣe nǹkan tí o bá mọ̀ nípa ẹ̀ ó yẹ kó máa ṣé pé kó máa bú àwọn èèyàn mo ti ma wá ti bí ẹ̀pin mu láti pè ẹ̀pin kẹfì ti bọ̀ mo sọ pé mo ní ẹ máa fi àdúrà ran ìgbòho lọ́wọ́ that's why ti ṣe máa ń bá wọn jà pé ẹ̀kọ́ ọmọkùnrin sílẹ̀ náà máa yìí ní problem níbẹ̀ wọ́n á tún wá wọ́n máa parọ́ wọ́n máa pariwo wọ́n máa pé everything yóò mi mọbi tí kíní yìí wà ọmọ òyìnbó sẹ̀rí ọmọ òyìnbó yẹ gbọ́n kan tó sọyàn nàìjíríà ayé ti gbogbo wa ni ó máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ ìbò òun lẹ ṣe ẹnìkan sunkún bí egbére sìn ẹ̀fẹ̀ wálé wọn ní kẹ má wálé ẹ̀ ń láti kọ́kọ́ bú àwọn aṣáájú ilẹ̀ nàìjíríà ẹ̀ láti èpè burúkú ọ̀nà àwọn tó sọ ilé nù ó sọ àpò ìyàkọ́ ni èpè burúkú lè máa ma ṣẹ́ sí ìlú nàìjíríà òyìnbó ni ẹ̀hún màmá ẹ̀ ní kó kọrin nàìjíríà ayé ti gbogbo wa ni ó máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ àjò lè dàbí ilé ẹ jẹ́ ká sowọ́ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbẹ̀kẹ́mi gbé sẹ́yìn náà rí nǹkan tí mo sì ń wá nǹkan ti bí yẹn tí mo sì máa fi hàn yín so nítorí náà ẹ̀yin tẹ́ bá gbọ́ mi ẹ má máa jẹ́ kí àwọn èèyàn máa tàn yín sí inú ilé yín
ìlú eléyìí mo lè bá rìn lálá ìlú ìjọ tó bá ń lọ ẹ̀rẹ̀ máa kúnlẹ̀ síwájú ọmọ inú ń gbàdúrà ó dẹ̀ máa gbọ́ lé yín lórí but ẹ ti fi gbogbo àwọn olórí yín ẹ ti fi wọ́n tàràkà tán ẹ ti bà wọ́n jẹ́ ẹ ti sọ ìsọkúsọ fún wọn bóyá ẹ sọ fún wa mo ń bọ̀ bó ṣe ń wá nǹkan mo fẹ́ play fún yẹn ni o. Mo fẹ́ wá fún yín pé kẹ́wòó ó tẹ̀ wá dùn mí gan tí mo tẹ̀ nǹkan ti pọ̀ ju mi lẹ̀ ríran dáadáa bọ̀ mo fẹ́ kí ẹ rí kí ẹ gbọ́ kẹ́wòó kí ni ẹ̀yin náà fè ó ní nǹkan ti fún tí mo fẹ́ point out níbẹ̀ fún yín pé iṣẹ́ rí o nǹkan tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe síwájú òun ni wọ́n ṣe gbẹ̀yìn nísìnyí òun ni wọ́n ṣe gbẹ̀yìn bí jẹ́ pé ebu ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ebu tí wọ́n dẹ̀ fi bẹ̀rẹ̀ yẹn òun ló bá everything òun ló bàjẹ́ wọ́n wá ń bẹ president ìlú togo pé ìgbòho sikh kún jọ kí wọ́n fi ìgbòho kí wọ́n fi sílẹ̀ ìbájẹ́ pé wọn ti bú àwọn aṣáájú wọn àwọn aṣáájú wa ló yẹ kọ́ máa ja ìjà yẹn ṣé irú bàbá bá sọjọ́ máa bá àwọn sọ̀rọ̀ tì ní ṣé irú ọ̀ní ọ̀fíìsì àbí gbogbo wọn àbí ààrẹ gani adams nkankan mi ní ìyẹn ó dẹ̀ dùn mí mo mo tọ́jú ẹ̀ fún yín pé kí ẹ fi tí kẹ fi gbọ́ kẹ wò gbọ́ ẹ mọ̀ pé bí ṣe máa ṣe nìyẹn màá ṣe ìwà jáde wá fún yín but ẹ jẹ́ ká lọ sídìí eléyìí wò mo fẹ́ kí a gbọ́ ibí ìwò ń bọ̀ ǹjẹ́ ká ìjọ fi ojú inú wò ǹjẹ́ ká fi ojú wò kẹgbẹ́ ọ̀kan tí wọ́n sọ máa wò ó wíwé lè náà ní nítorí náà ọmọdé tó bá ń dàgbà náà máa búyàn. À ń fẹ́ àsìkò yìí a fi ń kéde fún gbogbo ọkọ̀ aráyé pé bàbá wa ṣe sunday adéyẹmọ ìhòòhò àlàáfíà fún oṣù díẹ̀ àwọn ọmọ ìjọba bẹ̀rẹ̀ à ń bẹ̀ wọ́n à ń rọ̀ wọ́n pé kọ́ dákun fọ́jọ́ kọ́ bá wa fi ojú wo ohun tí ó ń bẹ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí ìyẹn àlàáfíà fún bàbá wa ti sunday adéyẹmọ ìgbòho nítorí pé bí wọn bá rí ìtọjú ní kíákíá kí a má bàa máa sọ nǹkan mi ìyẹn wa ṣe ń bẹ bàbá wa president wa ti bẹ̀rẹ̀ ìwọ́de pé kọ́ dákun fọ́jọ́ kọ́ bá wa fi bàbá wa ti sunday kọ́ lọ tọ́jú ara wọn kí àlàáfíà kó lè padà sí wọn ẹ̀jẹ̀ ara wọn nítorí ẹ̀ ni mo ṣe jáde gẹ́gẹ́ bí agbẹnusọ wọn láti wá bẹ́ẹ̀ mọ́ nítorí pé àwọn òwe bàbá tí ó ń gbọ́ gẹ́gẹ́ bí ohun tí
baba wa ti Sunday now o ti ri now o igbese orisirisi ti mo se fun ona o mu fure ti ko se ma ka baba n be awon wo yi be kejo e je ki baba wa ti Sunday ki won lo gba imosun toto to ye nitori pe alaafia oun ma se koko anigbadura ki baba n se won ninu ahara ti won wa ni oun opeye itobi iyen mo se jade lati wa. Sẹ́rí, wọ́n lè bẹ ìjọba Republic of Benin. Ẹ̀dẹ̀ ń fi àwọn aṣíwájú tí bàbá ti ń nílé ní Nàìjíríà bí tán jẹ́ ẹ̀gànpá lóríṣiríṣi. Ẹ fi wọ́n tayín, ẹ fi wọ́n sọ̀kò. Sẹ́rí, ìyẹn sọ fún ẹ pé tó bá fẹ́ jà má máa bú ara aṣíwájú. Nǹkan tí wọ́n bá ṣe òun ni kò máa sọ fún ẹ ṣe báyìí fún wa ẹ ṣe báyìí ọ̀nà ò dá ìlú ò dá kínní kan ò dá ààrẹ ó jẹun kò síṣẹ́ wọn fún wa lówó wọn ṣe gbá wọn ṣàwó situation rárá ṣẹ́yìn náà rí ẹ̀rí ọmọ tó gò bàbá tó ń bú òun ló ti wá sílé yẹn tí tinubu mọ́ tí ò ṣe anything. Ṣé àwọn bàbá nílẹ̀ yorùbá wọn lọ pé ṣé ta bá ń jà bí ká kú ni ẹ wo ìpè burúkú tó ń jáde lẹ́nu ọ̀dọ̀ ọ̀yọ́ yẹn nílẹ̀ wà nínú ṣọ́ọ̀ṣì ẹ̀yìn ṣẹlẹ̀ gbogbo àtẹ̀yìn olórí bàbá tẹ̀lé ìyá tẹ̀lé dáríji mi ó yẹ kí gbogbo ojúbo ó yẹ kẹ pé ọmọ àlẹ yẹn kẹ bá wíkẹ wọ̀ ọ̀nà that's why ti ẹ jẹ́ kí àárín ìjọ ṣẹlẹ̀ kó grow tó jẹ́ pé ojúkòkòrò everybody òun náà fẹ́ dá church lẹ̀ nàìjíríà ẹ̀yìn ló fẹ́ lò láti fi move forward tó bá dẹ̀ lóyún láti fi move forward ṣó yẹ kó máa bú ẹni tí ò ṣẹ́ tí ò ró ló dẹ̀ ń ṣẹ́ ìpè ìpè burúkú tó tó yẹn fún Bola Ahmed Tinubu fún kíni kíni yẹn ṣe fún ẹ kò mọ ẹ rí náà kò mọ ẹrìnà ó dẹ wọ ọṣọ àdúrà ó wọ ọṣọ àdúrà ó mà ga o look at ó wọ ọṣọ àdúrà ni omi má bí ní wọ́pọ̀ láfẹ́ fi hàn onílànà ni a fẹ́ fi hàn gbogbo ìlú ẹ̀wò ẹ̀yìn ìjọ ṣẹlẹ̀ eléyìí alo ọmọ tó gò alo ẹ̀yìn nàìjíríà láti fi ní lárí kò sí kan tó bá dínbẹ́ o ṣó yẹ kó máa ṣe pè fún tinubu tí ò mọ̀ rí tinubu tó ṣe pè fún òun ló ti lọ ẹwo ìgbà tí ìgbòho ẹni tó bá nínú tó bá ẹ̀rọ alákọ̀ọ́lẹ̀ ẹ̀ ọjọ́ yẹn ni ẹ̀ ń bọ̀ bí inú bẹ́ẹ̀ fi hàn ọjọ́ yẹn ọjọ́ kò sí tó bá mú òyàn tó bá ní problem ó máa miss ilé tó tẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó bá ń ṣe wàhálà ni èmi fi pé ìrònú ó máa pẹ̀lú torí ẹni tó bá ń tó lọ́lá tó ń sun orí waterbed ń jáde dábà wà ó ń rí àwọn èèyàn tiẹ̀ ojoojúmọ́ àwọn mélòó ló fẹ́ máa rí ní ibi tó wà ẹ̀ka tó bọ́ sí ibòmí mo fẹ́ fi ìyá yín náà nǹkan tó sọ nípa ọgọd àká mo torí yẹn náà mọ nǹkan tó sọ tí òun náà ló fẹ́ náà rẹ sọ mo fẹ́ kí ẹ gbọ́ ìyẹn náà
ẹni tí ìyá yín tó sọ pé ń bọ̀ ṣẹ́rí gbogbo nǹkan tẹ́jà bá ń ṣe ilé ayé kó máa rorí ẹ̀bẹ̀ là ń bẹ̀ ń sin yẹn tó yẹ kó jẹ́ pé àwọn àgbà ilẹ̀ Yorùbá tó jẹ́ pé kí gbogbo wa fọ́ sí kí gbogbo wa ká yarí ká vote tá a bá ní kọ́ vote ẹ̀yin a máa ní ọ̀ọ́nì vote tá a bá ní kọ́ ṣe kíní kan ẹ̀ máa lẹ́yìn ṣe kíní kan lọ́kẹ́ gbọ́ nǹkan tí ìyá yín tó sọ kóun náà wá fojú ara rí. Ṣẹ̀gbọ́n ilé ìtọ́ ń gbé fọ́tò Tinubu kiri mo ní kan sọ pé kó kàn ti ẹ̀ ṣe láti ṣàtì olóṣù Tinubu ti kú. Ṣẹ̀gbọ́n ilé ìtọ́ ń gbé fọ́tò Tinubu kiri mo ní kan sọ pé kó kàn ti ẹ̀ ṣe láti ṣàtì olóṣù Cathedral ní wàá gbélé Instagram. Iṣẹ́ Tinubu ti lọ sí Paris níbi lẹ́yìn ìgbà tó sọ pé nítorí ipò kan kú tó wá sáré tó lọ yí pé ràfíù tù. Ẹ máa gbọ́ ibi tí mo fẹ́ ká a gbọ́ ibi tí mo fẹ́ ká a gbọ́ òun rè o ń lọ. Ṣẹ̀gbọ́n ilé ìtọ́ ń gbé fọ́tò Tinubu kiri mo ní kan sọ pé kó kàn ti ẹ̀ ṣe láti ṣàtì olóṣù Cathedral ní wàá gbélé Instagram. Tinubu ti kú. Ṣẹ̀gbọ́n ilé ìtọ́ ń gbé fọ́tò Tinubu kiri mo ní kan sọ pé kó kàn ti ẹ̀ ṣe láti ṣàtì olóṣù Cathedral ní wàá gbélé Instagram. Iṣẹ́ Tinubu ti lọ sí Paris níbi lẹ́yìn ìgbà tó sọ pé nítorí ipò kan kú tó wá sáré tó lọ yí pé ràfíù Tinubu kan. Ẹ gbọ́ ìyẹwẹ́ Tinubu tó ló kú. Tinubu wà ó wà ń tàn bàbá tó dúró dáadáa ni àwọn ọmọ Èkó a mọ bá ṣe máa bá wọn jà a níṣẹ́ pè fún wọn nítorí wọn fi yẹn kọ́ wa láti ilé gbogbo ẹlẹ́dàá àrùn tán ẹ̀bẹ̀lẹ̀ wa ń bẹ̀ káàkiri yẹn ìbájẹ́ pé ẹ̀bú gbogbo àgbàlú ni àwọn àgbàgbàlú yẹn gbogbo a máa lọ ké bá ń sìn pé ẹ̀dìdẹ́ẹ̀dẹ́ kílẹ̀ ń wò kílẹ̀ ń ṣe báyìí fún ìyá Tinubu ni ẹ kò kú o Tinubu tó ń bú tó sọ pé ó ti kú Tinubu ni ẹ o tó ká máa mọ àwọn nǹkan tí a máa sọ pẹ̀lú gbogbo ìpè tí ẹ̀ ń ṣẹ́ fún tí nǹkan ò bá lọ dáadáa Tinubu ni ẹ o ìyá iye owó pé Tinubu ti kú ó ti ṣe bá ó ti ṣàwó ṣé wọn náà rí Tinubu lórí ẹ̀hún mo ní ṣó ayín láwọn kankan tó tẹ̀tí ń káàkiri èmi ò kí ń bẹ́ nítorí àwọn ẹ̀yin gbogbo ẹ̀yin blogger tó máa ń bẹ́ wọ́n fẹ́ sọ pé àwọn làwọn kọ́kọ́ gbé kinní kan jáde nà ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀ díẹ̀ sí ká fi ṣẹ̀fẹ̀ lẹ́yìn ìyá káwọ ọkọ tí ó ń lọ bẹ. Àwọn ìyá dùn gbogbo wa láàjọ mú o. Wọ́n ní bẹ́ẹ̀ bá dé àpá àbí kan nílùú kí ló àbùkà bẹ́ẹ̀ jẹ́ ti fọwọ́ ọmọ mú. Wọ́n pè é ní àwọn ìyá dùn night club. Ìwọ tí ní àwọn bá jẹ ní kékeré máa bọ̀ níbẹ̀ kọ́ wá mú orí ikú ọyàn. Ìwọ bá lé ilé tí wà kọ́ máa ń gbé ọyàn mú lé. Kúkú máa bọ̀ ní àwọn ìyá dùn night club. Kọ́ wá mú òfu ọyàn. Níbẹ̀ ni Samuel wà o. Tètè dànù dọ́yàn. Ẹ máa wo bí ọyàn ti rọ̀. Àfi bí ìfùfú òjé. Àmú ìgẹ̀gẹ̀ lẹ̀ má máa pè ní káàpẹ̀ àwà mi. Ọmú ẹ̀dùn. Àmú ìyá dùn gbogbo. Ẹ rò pé Rísíkì àwọn ọkọ táwọn èèyàn fi ń gbádùn program wa nìyẹn wọn máa ń sọ fún mi pé bàbá. Adùn gbogbo wa láàjọ mú o. Wọ́n ní bẹ́ẹ̀ bá dé àpá àbí kan nílùú Ìbàdàn. Kí ló àbùkà bẹ́ẹ̀ jẹ́ ti fọwọ́ ọmọ mú. Wọ́n pè é ní àwọn ìyá dùn night club. Ìwọ tí ní àwọn bá jẹ ní kékeré máa bọ̀ nílẹ̀ kọ́ wá mú orí ikú ọyàn. Ìwọ bá lé ilé tí wà kọ́ máa ń gbé ọyàn mú lé. Kúkú máa bọ̀ ní àwọn ìyá dùn night club. Kọ́ wá mú òfu ọyàn. Níbẹ̀ ni Samuel wà o. Tètè dànù dọ́yàn. Ẹ máa wo bí ọyàn ti rọ̀. Àfi bí ìfùfú òjé. Àmú ìgẹ̀gẹ̀ lẹ̀ má máa pè ní káàpẹ̀ àwà mi. Ọmú ẹ̀dùn. Ọmú ìyá dùn night club. Bàbá ṣàlàyé ọmú yẹn dada. Ó ti lọ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ wọ́kọ̀ gbé sórí jack fún yín ni pé kó máa mú ẹ̀rù tó náwó lé tó bá yá sí àánú òun níláàrí àìmọye ọkùnrin
lo ti gbenu sinu oyan yen omo akeyi a ti lo gbe enu a lo gbe si ebinimi renu eje atu sefe die ele yo soro jẹni tó tẹlẹ níbẹ̀ ẹjẹ́ kí tí plẹ̀ fún un bọ̀ ó yẹ understand olùbú bàbá yẹn fi John Thomas ṣeré bàbá ó fi John Thomas ó fi ṣeré tàtó tún bọ́ sí agbami ètò anything tí ẹ̀dá bá ń ṣe wọ́n ní kó máa ṣe dáadáa kò ṣe nǹkan tí o bá ń ṣe kò ṣe dáadáa nítorí ọjọ́ iwájú wá fún yín ní nǹkan tó ṣẹlẹ̀ nínú church kọ̀ngẹ́ẹ̀mù church ṣẹlẹ̀ náà ni òun ló jẹ́ mú alábọ̀ọ́lù pé kẹwò ẹwọ́ tó ṣẹlẹ̀ wọ́n ṣe pé títí ó tinubu ló ti wálé yẹn tàbá ń ṣe nǹkan máa ẹ̀ kò nídìí pé eléyìí tó tún ṣara yín tó ẹkẹ kọ́ṣọ̀ náà ẹ̀rẹ̀ kọ́ṣọ̀ ó lẹ́ ń bú àwọn lídà tó ń bú àwọn bàbá ó tẹ́ tẹ́pẹ̀ sí nàìjíríà nítorí pé ó fẹ́ dá skul sílẹ̀ ó fẹ́ kẹ help òun ó lè tí èbú ló máa fi ṣe òun ni ọmọ wa sick yẹn ẹwò bí ìbò sick gan ni wọ́n tún wọ́n ní sọ tó tọ́ fún yín gbogbo àwọn pípì yìí wọ́n ní sọ tó tọ́ fún yín ẹ jẹ́ ká ṣe fàájì jẹ́ ń bọ̀ ẹja plẹ̀lẹ̀ sísọ ní àdé ní ọ́fìyàn kọ́ wa ní kékeré ẹ̀jẹ̀ bá bẹ̀rù àgbà ó máa parú ní wá ní kéré Eyanika gbogbo àwọn tẹ́lí tó ń wọ́ṣọ́ pupú yẹn ìkà ló pọ̀ jù nínú wọn ìkà ń tó máa jẹ́ lọ́rọ̀ eléyìí ọ̀dọ̀ ọmọ tógò ń tó máa jẹ́ ẹ̀ríkọ tó fẹ́ ní ẹ̀sọ́ nítorí nǹkan tó fẹ́ jẹ tó jẹ́ pé burúkú bẹ́ẹ̀ fún tinubu tó tí ò wọ́n tí ò ṣe ẹwù èpè ńlá burúkú I'm not
mọ́. Kingston ni àbẹ̀lẹ̀ ẹ̀. Pásítọ̀ yìí, àbólùṣọ́ ni ká pè é. Ẹ̀yin èèyàn, kí ló ń sọnù lọ́wọ́ ẹ̀yin náà tẹ́ ẹ̀ ń wá káàkiri? Kí ló ń sọnù lọ́wọ́ yín? Tẹ bá wú èèyàn báyìí, ẹ mọ irú èèyàn tó lè jẹ́. Ẹ mọ irú nǹkan tó lè ṣe. Ẹ kàn máa jẹ́ kí àwọn nọ̀nà títí pípù kọ́ máa gbọ́wọ́ lé yín lórí. Ń bọ̀ mọ́tò kẹwòrán. Kí ló dé? Eléyìí náà wá nǹkan sọnù lọ́wọ́ ẹ̀. Kò lè wá ìgbàlà lọ. Kò wá ìgbàlà lọ. Grafita ni aye ti o na pe bi ti ojo e ti se pelu era nsiyo. Gbogbo ìpàkálà bẹ̀ pé kẹ́ ẹ̀ dìde kí Yorùbá
ibanisọ yi ko ti kini ko di sise biko to ba di sise aje ma so pe ah se bo ma le ori ma ba mi je ori ma ba mi je eyi eyi ba se tinubu na kon ni gbogbo awon eyan pa tilet ada alone wa je ki o ma le kon omo to go e wo bo se nse pe o de wa laarin eyin alaso funfun alaso funfun ko won wa lo ba e ma alaso funfun ko to ma nwa nibi inu eti ojo ninu awon ibi ti o ba se town won ta so si bo se everything o be ni wa lo sibe o lo ba o wipe ohun orise ti ọkùnrin bá dẹ̀ gbé òun wọn ló sọ fún mi pé wọ́n máa ń gbé òun wọ́n máa ń gbé jùlẹ̀ ìyẹn obìnrin náà wọ́n máa ń gbé wọ́n máa ń gbé jùlẹ̀ wà lọ bá má nìyẹn tó nùhun wòlíì pé kó bá òun ṣe nǹkan láti lè fi rí iṣẹ́ ṣe every tí mo sì ń wá tibí tí mo fẹ́ play fún yìnyín pé láti lè fi rí iṣẹ́ ṣe iṣẹ́ ni wòlíì kí ló gbélé lọ́wọ́ àgbàna burúkú ló gbélé obìnrin ní ọwọ́ mo ní kí ló wá ṣẹlẹ̀ mo tún fẹ́ play wèrè ẹmí ibì kan mo fẹ́ kẹ gbọ́kọ tí wèrè yẹn tó sàn bí ká tó ka tó continue ti wa ni o ndo so ẹgbọ́n owó ènìyàn bó ti ń sọ̀rọ̀ torí mo tọ́jú ẹ̀ fún yín ni bí kẹ́kẹ́ wo àwa yorùbá bí a ṣe ń ṣera wa kẹ bá wo lọ́hùn ndo kàkàrà máa lò mí. Ohun tí ẹ ti mọ̀ tí ẹ mọ̀ ìyá tó lè jẹ́ pé ń jẹ́ tó lè jẹ́ pé ọmọ yín jẹ́ mú ẹ̀ ọkọ̀ jẹ́ ọkọ̀ bí pàápàá bẹ́ẹ̀ torí tìjú ó jáde tó lè jẹ́ pé kò rí nǹkan tó lè jẹ́ pé ó máa mú wá sílé táwọn ọmọ ẹ máa jẹ́ tó ẹ tó jẹ́ ọlọ́run ẹ jẹ́ mi nídìí àsúbọ́ra ẹ má bínú ẹ jọ ọ́ ọ́ ń bọ̀ ọ́ ibi ìkan ló fẹ́ẹ́ gbọ́ ọ̀dẹ ẹni gbogbo ibẹ̀ ṣe wọ́n one chance ẹ wọ one chance ọmọ tó gò ẹ nítorí ẹ fẹ́ ba yorùbá nation ẹ wá bẹ̀rẹ̀ sí ń ṣe láyé báṣabáṣá ibi ni mo fẹ́ kẹ gbọ́. ẹ máa wá ibi kan dáadáa ẹ tó máa sọ ọsibítù ọdún máa gbà tó lè jẹ́ pé ó jẹ́ wanted ẹni tó ń wá kírímìnà tó lè jẹ́ pé wọ́n wá kírímìnà nínú àwọn. Màá bá yín wá bẹ́ẹ̀ mo fẹ́ kẹ gbọ́ nǹkan tí ọ̀dọ̀ yìí ló sọ níbẹ̀. Bàbá ìbá sọ fún obìnrin yẹn pé ó máa ṣe ìràpadà ìràpadà wọ́n ní àwọn máa ṣe ìràpadà fún ẹyin sẹlẹ kí ló ń jẹ ìràpadà ó máa ṣe ìràpadà ó máa wà ní church fún ọjọ méje church yẹn dẹ̀dẹ̀ kò níná kándù ni wọ́n ń tàn ní inú church yẹn tó bá ti dalẹ̀ wọn ò ní jẹnẹrétọ̀ gan ọ̀tọ̀ náà náwọn náà kan
We had a generator, but you know. You know, I won't be too anyone watch a CB away. Niviti, I'm you know. She won't leave my switch, everything. Only about my PD, my girl jockey, tow jockey. Be all the job. Bushel of bar, over here, and here, TNT soon. One of them can do, Melo con, or papa, or Mudani. O ja gbe awon kankan lani ko wo kankan si abe obirin yen oni inu bi site ohun susi o se die awon kan na won sun si awon ebe kan nibe won ni bo se po ko obirin yen len o ja na si obirin yen o ja na si abe won ni Otu di jokeji Otu la ba obirin yen won lo tu basun ni what ni gba to ma fi di ojo keje ti won ni obirin yen ma pari ojo meje to ma wa ni ibibe oni be e ko se jade ninu church ni lo ba riran si wipe ko ti le lo si ile sin nitori nkan ti o n ri si be ko da ki le o ri si ti o da mo n soja obirin en ri ni church ko a so pe ni o mo a fi so pe
tagbara baba sọ pé stop má kẹnu tí wọn kò bẹ̀rẹ̀ sí bú wọn
I go fetch anything. I be here. I beg one. I beg. Oh my God, how are you? My love, what you want for? Eva. Oh,
ṣe ń púpọ̀ púpọ̀ ẹ má jẹ́ kí pàtí ẹ fún wa. Ẹ jẹ́ ká fi last track ká fi ẹ̀ ká fi kí wa ara wa. Mo kí n pé ẹ kú ìsinmi ẹ̀ lọ.